Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tẹ́ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ́ fi ń gbọ́ mi kò ní di. Àjíǹde ara ó máa jẹ́ fún gbogbo wa. Èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Kí ni mo tún mú wá lónìí gẹ́gẹ́ bí ìṣe mi? Òun ni à ń pè ní fààyè gbà mí. Nínú ayé, fààyè gbà mí. Láàárín ìlú, fààyè gbà mí. Nínú ọjà, fààyè gbà mí. Nínú ẹbí, fààyè gbà mí. Níbi iṣẹ́, fààyè gbà mí. Níbi gbogbo, fààyè gbà mí. Iṣẹ́ òun tiẹ̀ wá dáa púpọ̀ fún bóyá olóṣèlú ni ọ́, ò ń gbégbá ìdíje àpótí ìdìbò. Kò sẹ́ni tó lè win ẹ. Ó fààyè lẹ̀ fún ọ, ó kọjá. Bó ti wù kí àwọn olùbádíje pọ̀ tó, fààyè gbà mí tí bá ń bẹ lára, ìwọ ni ó jẹ́ olúborí. Tá a bá ní iṣẹ́ yìí lọ́wọ́ tá a ń lò láàárín ọjà, yóò dàbí wípé ìwọ nìkan ló mọ̀ ọ́ ṣe. Ọ̀dọ̀ rẹ ni èrò ó máa pọ̀ sí jù. Kódà àwọn èèyàn á tún máa sọ pé ṣé ìwọ nìkan ló ń bẹ nínú ọjà yìí ni? Tó bá jẹ́ pé eré sísá ló ń sá, ìwọ tó ń sáré fi jẹun àbí agbá bọ́ọ̀lù, fààyè gbà mí. Kò sẹ́ni tí ó tún mọ̀ ọ́ ṣe tó ọ. Tó bá ń sáré tó jẹ́ eléré sísá ni ọ́, tó bá ku díẹ̀ kí èèyàn kan bá ọ kó là ọ́, ẹni yẹn lè ṣubú. Ìwọ ṣá ni ó jáwé olúborí. Iṣẹ́ náà dáa púpọ̀, ó dáa púpọ̀. Tó, kí ni àwọn nǹkan tí ẹ máa lọ bá mi wá? Èlò rẹ̀ ò púpọ̀, kò sì ná wa lówó tó pọ̀ rárá. Igi ìrókò, ẹ lọ sí di igi ìrókò. Òdòdó tí ń bẹ lórí igi ìrókò, èyí tí a mọ̀ sí flower, òdòdó orí igi ìrókò tá a mọ̀ sí flower, ẹ bá mi wá lọ́pọ̀lọpọ̀. Gbogbo wa la ti mọ ohun tí mo wí. Lẹ́yìn òun, ẹ bá mi wá ṣonṣo orí ọ̀pẹ, màrìwò ọ̀pẹ, ṣonṣo orí màrìwò ọ̀pẹ. Ẹ bá mi já lọ́pọ̀lọpọ̀. Èyí ń túmọ̀ sí wípé ìdí ọ̀pẹ ẹyọ̀kan kọ́ lẹ ó ti já. Ṣonṣo orí ẹ̀ tó ga ju ọ̀pẹ lọ, òun ni ẹ ó mọ já kó pọ̀ díẹ̀. Ẹ wá lọ bá mi wá àfòmọ́ orí igi kígi, èyí tó ga ju igi lọ. Gògòrò tó yọ síta gògòrò, àfòmọ́ orí igi tó ga lórí igi gògòrò. Kò kí ń ṣe èyí tó wà lára ẹ o, tó kọ̀ lọ́mọ lára. Èyí tó lọ́mọ lára tó tún wá ga ju igi ọ̀hún lọ lókè, ẹ bá mi já ewé ẹ̀. Ẹ fi odidi atare kan sí, ó di jíjó. Ẹ wò ó, tẹ́ ẹ bá jó tán, ẹ lọ̀ kẹ́ dà sínú ìgò kan, ẹ fi pamọ́. Nígbàkúgbà tẹ́ ẹ bá ti fẹ́ lò ó, ẹ máa lò ó pẹ̀lú ọtí Schnapp. Ẹ bu ẹ̀bù yìí sí àtẹ́lẹwọ́, ó yá, ẹ fi Schnapp tì sọ́hùn. Onígbólóhùn, gbólóhùn rẹ̀ rèé. A ó máa wí pé igbó kì í dí gágá kí ìrókò má yọ ju igi oko lọ. Igbó kì í dí gágá kí ìrókò má yọ ju igi oko lọ. Nínú ìgbágbó ni màrìwó ti ń yọ ṣọṣọrọ. Nínú ìgbágbó ni màrìwó ti ń yọ ṣọṣọrọ. Gógóró ni àfòmọ́ ń yọ ju igi oko lọ. Gógóró ni àfòmọ́ ń yọ ju igi oko lọ. Èmi Láńgbájá, ọmọ Láńgbájá ni kí n yọjú nínú ẹgbẹ́, kí n yọjú nínú àwùjọ, kí n yọjú níbi gbogbo. Èmi ni kí n yọjú. Ó yá, àdúrà, àdúrà, ẹ mọ ṣàdúrà oríṣiríṣi ohun tẹ́ ẹ fẹ́. Kò jù bẹ́ẹ̀ lọ títí dìgbà míì tá ó tún pàdé èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Bí mo ṣe máa ń sọ, ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Pàápàá jùlọ tí ẹ̀yin bá ń rí mi fún ìgbà àkọ́kọ́, tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣalábàápàdé fídíò mi. Ẹ like, ẹ comment, ẹ share. Àǹfààní bẹ́ẹ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ire o.